Mo ń jẹ́ kó yé ẹ lénìí pé gbogbo ohun tí ń bẹ lóòró ìní ó padà dùbúlẹ̀. Erin ó wó, ilé ó ya, ẹtún igi lókè yó kanlẹ̀, ènìyàn ó sùn ní ọjọ́ kan kò sí nílé dìde mọ́. Sanku Comedy ó ti kú, ó ti lọ náà nu. Olódùmarè ọba ọ̀run, ìbà rẹ, ọba lánàá, ọba léni, ọba títí ayé àìnípẹ̀kun. Lórí ikú tó pa Sanku, ọ̀jọ̀gbọ́n oníkọ́mẹ́dì lórí TikTok, lórí afẹ́fẹ́, lórí ayélujára. Mo ń jẹ́ kó yé ẹ lénìí pé gbogbo ohun tí ń bẹ lóòró ìní ó padà dùbúlẹ̀. Erin ó wó, ilé ó ya, ẹtún igi lókè yó kanlẹ̀, ènìyàn ó sùn ní ọjọ́ kan kò sí nílé dìde mọ́. Ìjẹ́ ìmọ̀pọ̀ tó fọ́nì láyé ìní ikú. Òun ní máa ń sọ ìrìn àjò ayé ènìyàn. 100 ọdún ìrìn àjò tí èèyàn bá rìn láyé yóò wá sọ di just accident, just that sickness, just like that. Ikú ni torí pé ọlọ́gbọ́n ni kú. Bó bá fẹ́ pààyàn kò ní fẹ́ kí ayé ó dárúkọ òun pòun lòun pa. Ẹ rí pé kò sẹ́ni tí kú ọ̀pá láyé tá à ní béèrè pé irú ikú kí ló pa. Ẹni tó jẹ́ pé mọ́gùn ọ̀pá, tó jẹ́ pé ikú mọ́gùn ni ó kú, irú ẹni bẹ́ẹ̀ ń ṣàgbèrè lọ́wọ́lọ́wọ́ báyìí o. Ènìyàn tó jẹ́ pé wọ́n fi ẹ̀yìn rẹ̀ ti àgbá pé lágbájá wọ́n ti dájọ́ ikú fún un, irú ẹni bẹ́ẹ̀ sì ń jalè lọ́wọ́lọ́wọ́ báyìí. Ẹni tó jẹ́ pé ásídẹ̀ǹtì ọkọ̀ tó ní tọ́ra ní ọ̀pá òun náà, ẹlẹ́dàá tiẹ̀ náà sì ń pèsè ọkọ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí o, tó jẹ́ pé níjọ́ tó bá dé yóò sì máa dunnú. Lọ́jọ́ tẹ́lómi tí ń bẹ nínú ayé títí ń lọ títí ń bọ̀ kò ní ásídẹ̀ǹtì rí. Bó bá wá nírìn àjò tó bá jọmọ́ kékeré, má fojú lásán wo bí tá a bá lé ayé èdè mọ́. Sanku Comedy ó ti kú, ó ti lọ náà nu. Kí ni tó ju ikú lọ láyé? Kí ló ju ikú lọ? Ikú iní máa ń fi òpin sí ìrìn àjò ènìyàn láyé. Í máa ń ṣe mí ní kàyéfì. Í máa jẹ́ ohun tí máa ń yà mí lẹ́nu nígbà tí a bá rí ènìyàn tí bá ń fi wàláì tí fi ń wé Ọlọ́run. Tipẹ́tipẹ́ tá a ti gbọ́njú ni pé má fi wàláì wé Ọlọ́run o, ṣùgbọ́n òye wa ò yé wa pé kírú ẹni bẹ́ẹ̀ ó ṣàlàyé rẹ̀ kó jẹ́ kó yé wa. Nǹkan ẹyọ kan ṣoṣo ló ju ikú lọ láyé. Kí ni nǹkan ọ̀hún? Òun ni ẹ̀rù. Kò sí ènìyàn tí ń bẹ nílé ayé tẹ́rù ikú kì í bà. Nítòótọ́ gbogbo apáta la mọ̀ pé a ti dágbádá ikú. Tó bá jóbìnrin, òun náà ti sán yẹ̀rí ikú pé lọ́jọ́ kan ikú yẹn ó dé. Ṣùgbọ́n kò sí ẹni tí ó rí ikú tí ó sọ pé àkókò ti tó, ó ti yá. Bó tilẹ̀ kéèyàn sọ pé èèyàn láyà tó, wọn ò lè sí kàngálẹ̀ kí wọ́n ní kéèyàn bẹ́ sí. Kírú ẹni bí ó wá sọ pé ẹ̀yin ènìyàn mi mo ti ń lọ o, kó wá dágbére, kó wá bẹ́ sínú kànga. Èdè ayé ni máa mú ní ṣerú ẹ̀. Èdè ayé ní máa jẹ́ kéèyàn wo àjálẹ̀ 10 téèyàn ó sì máa wò bí ibi tó súnmọ́, àfìgbà tó bá tó kanlẹ̀ la níye rẹ̀ ó tó sọ pé lágbájá ó ti para rẹ̀. Ikú tí ò tí pààyàn lèèyàn máa sọ pé ó fẹ́ kú ni. Ikú ò lóògùn. Ẹ̀kọ́ tí mo fẹ́ ká mú jáde nípa ikú tó pa Sanku Comedy, nǹkan 3 ni mo fẹ́ kọ́ wa lẹ́kọ̀ọ́ rẹ̀. Ọ̀rúnmìlà jẹ́ kó yé wa nínú ọ̀rọ̀ rẹ̀ kí n tó débẹ̀. Mo jẹ́ kó yé wa pé ẹ̀rù ni tó lágbára tó ju ikú lọ láyé. Ifá ní bíbẹ́ orí wọn ni wọn kì í rú. Àìbẹ́ orí wọn kì í rú eṣinṣin ní ọ̀kà tẹ̀lẹ̀kẹ̀ yúnmúyúnmúyúnmú. Adífá fún ikú òun ẹ̀rù níjọ́ tí wọ́n lọ rè fí àsùnwọ̀n tán tí sọmọ òrìṣà gbòdì ẹ̀rù ńlórúbọ. Ikú àti ẹ̀rù wọ́n jọ fẹ́ lọ fẹ́ obìnrin kan ṣoṣo. Ẹ̀rù rúbọ o nítorí pé ó ti wò pé agbára wọn ò ká ikú. Nígbà tí wọ́n tẹ ọpọ́n han ẹ̀rù, wọ́n ní kó ní ọ̀pọ̀lọpọ̀ ìgbín kó fi bọ òòṣà. Wọ́n ní tó bá ti bọ̀ṣà, wọ́n ní karahun ìgbín yìí wọ́n ní ni wọ́n fi ṣe iṣẹ́ Ifá fún un. Àti kú àtẹ̀rù lọ sọ́dọ̀ òòṣà pọ́n fẹ́ fẹ́ ọmọ rẹ̀. Òòṣà láwá sọ fún ikú, ó ní kú, ó gbọ́dọ̀ dọ́dọ̀ yẹn pọ̀ ọlọ́fẹ́ fẹ́ mọ́. Kírú ẹni bí ó sọ pé wọ́n fún ọlọ́mọ, ó yẹ lánàá
ìwọ ẹrù ọ gbọ́dọ̀ sọ pé o fẹ́ fẹ́ ọmọ kí wọ́n ẹni bí ó sọ pé wọn ò fún ọ lọ́mọ ọ yẹ lánàá ṣùgbọ́n omi ló ń kọ òòsà kọ mẹ́ni tí ó fún lọ́mọ náà méjèèjì ọ wá ní òun ó ṣèdánwò fún yín ni o ó ní níjọba yìí ó lẹ́ni tó bá kọ́kọ́ délé òun ó ní lòun ó fún lọ́mọ tọ́rọ yìí méjèèjì lẹ́yẹ ọkàn kú balẹ̀ torí pé ikú ti wò pé àti ẹ̀rù tọ́jọ́ kọ àti ìyàwó táwọn fẹ́ jọ lọ rè fẹ́ wọ́n pa gbogbo wọn ni ṣùgbọ́n nígbà tí ẹ̀rù tó ti gbọ́ ètùtù tó ti dá tó ti rú tí wọ́n tẹ̀ ti gbéṣẹ́ ẹfá fún ìkarahun ìgbé tí wọ́n fi ṣe ẹfá náà fún ó jí gbé láàárọ̀ ọjọ́ yìí ìwọ̀n ń sáfá bí ẹni tí ń ṣàgùn bí ẹni tí ń sáfá ó ní bíbẹ́ orí wọn kì irú àìbẹ́ orí wọn kì irú eṣinṣin ní ọkà tẹ́lẹ̀kẹ́ yúnmú àádífá fún ikú òun ẹrù níjọ́ tí wọ́n lọ rí ìfẹ́ àsùnwọ̀n tán eléyìí ti sọ ọmọ òrìṣà àgbòjì ẹrù nìkan níbẹ̀ lẹ́yìn tí ń ṣẹbọ ń ṣe bí ń bá rí kú máa bájà sáwóró jì náà sáwóró ikú wa ń gbọ́ pé ẹnìkan sọ pé tó ń bá rí ikú kó wọ́n bá ikú jà ikú títí ń ṣe àjọyọ̀ pé lónìí òun ọ̀fẹ́ mi òun fi àsùnwọ̀n tán bẹ́ẹ̀ ni ikú ń gbọ́ ikú bá wò pé bí èkúté ilé tí bá ń sọ fún olóńgbò pé kó jáde kó jẹ́ káwọn ọjà àfi kó olóńgbò kó máa sá lọ o torí pé olóńgbò ọ̀mẹ́ni tí ń bẹ lẹ́yìn èkúté ilé bó ṣe di pé ikú sá fún ẹ̀rù lọ́jọ́ náà nu láti ìgbà yìí làṣẹ fáì ti múlẹ̀ tó ti jẹ́ pé bá a bá fẹ́ dárúkọ ọkú á fi ẹ̀rù síwájú ẹ̀ pé ẹ̀rù ikú ń bà mí táwa níbẹ̀ láyé tẹ̀rù kú ọ̀bà Ọ̀rúnmìlà wá jẹ́ kó wá pé ní ayé tàwa pé nǹkan mẹ́ta ẹni tá à ń wá nǹkan mẹ́ta ni wàhálà ìdààmú ènìyàn nínú ayé kí làkọ́kọ́ owó kí lẹ́lẹ́ẹ̀kejì ọmọ kí lẹ́lẹ́ẹ̀kẹta ìlàtúbọ̀tán ayé sẹ́wọ̀n pé di mẹ́ta bó ṣe jẹ́ mẹ́tẹ̀ẹ̀ta yìí sáàkú kọ́mẹ́dì tó kú ebi ọ̀pá ṣùgbọ́n kò yó bó tiẹ̀ jẹ́ pé ọ̀ya akọ̀pẹ́ irun dúdú orí ẹ̀ ló gbé wọ̀lẹ̀ pa ọjọ́ wo ńlọ bẹ̀rẹ̀ sí ní dẹni tí ń rí tọ́rọ́ kọ́bọ̀ k'Olódùmarè kó bá ní sekú nísìnyí fún un akéèké sàárè kọ́mọ́ ta ejónú sàárè kọ́mọ́ bùjẹ́ àwa tá a wá gbẹ́sìn lérí kankan tá a mú bí ẹni pé àwa ni a jẹ́ pí ọlọ́run sáńkú kọ́mẹ́dì tó kú sínú iná ní lọ ni àbọ̀rùn re ó yẹ ká jọ́ọ̀jì èyí náà bó bá jẹ́ pé ń bẹ níwájú tẹ́ ànábì báyìí tó bá yẹ pé wá ń bẹ nínú náà jáàná mọ̀ báyìí pẹ̀lú gbogbo ohun tó gbélé ayé ṣe sáńkúkú ara àwọn ènìyàn tí ń sunkún pé lágbájá ní tó ṣe fún mi lè yí bẹ́ẹ̀ náà lẹ́nì kọ̀ọ̀kan wá ṣe ń bẹ nínú ayé tó lọ́jọ́ pé lọ́jọ́ títí tán bá sì dé wọ́n sì máa sọye sí aburú ogun táwa gangan ti dálẹ̀ nú ayé ẹ̀yin ará mi lọ́kùnrin àti lóbìnrin nǹkan mẹ́tẹ̀ẹ̀ta tá à ń ṣiṣẹ́ fún tá à ń wàhálà tá à ń dààmú nú ayé yìí ebi ọ̀pá sáńkú ṣùgbọ́n kò yó olówó tiẹ̀ níwọ̀nba mi ò mọ̀ bọ́ yóò bímọ tàbí kò bí ẹlẹ́ẹ̀kẹta tí mo wá fẹ́ kọ́ wa lẹ́kọ̀ọ́ nínú ẹ̀ ní àtúbọ̀tán ayé àti wọ́n àtẹ̀mí tá a jọ ń sọ̀rọ̀ tá a jọ ń gbọ́ ara wa kí ni ó jẹ́ àtúbọ̀tán wa lẹ́yìn wá ọ̀la kí láyé ó sọ nípa rẹ̀ ṣé wọ́n sọ dáadáa bí wọ́n ti sọ dáadáa nípa sáńkú kọ́mẹ́dì àbí wọ́n sọ èyí tó kù díẹ̀ káàtó nǹkan mẹ́tẹ̀ẹ̀ta tá ń gbìyànjú ayé fún yìí ó ti ní méjì nínú ẹ̀ sáńkú kọ́mẹ́dì ọ̀làtúbọ̀tán rẹ̀ béèyàn bá sọ pé ntọ́mọ yìí ṣe fún mi tí ò dáa rèé ènìyàn tí ń sọ pé ọmọ yìí dáa ìgbìyànjú ẹ̀ dáa ń gbìyànjú nínú ayé wọ́n pọ̀ ju àwọn tí ó máa sọ aburú pẹ̀lú ẹ̀ lọ nípa eléyìí mò ń jẹ́ kó yé wọ mò ń jẹ́ kó yé ẹ pé ẹ jẹ́ ká ṣe lé ayé yìí dáadáa àtúbọ̀tán ṣe pàtàkì láyé o bọ́ bá ń bẹ nípò tó lérò pé ẹnìkan ò dé rí àwọn ẹnìkan ò tún bẹ nípò tó wà ń tó bá dẹ̀yìn wá ọ̀la àwọn ènìyàn kan tó bẹ lórí ìrìn àjò tó lérò pé ìwọ lọ ń bẹ ńbẹ lénìí tó bá dẹ̀yìn wá ọ̀la sáàlá ni ẹnìkan kì í lò gbogbo ìgbà tán ìtarùkù láwo ìtarùkù ìtarùkù láwo ìtarùkù rùkùrùkù náà tatata adíwáfúngbà eléyìí tí ń sáwó lọ sálẹ̀ di Ọ̀yọ́ wọ́n ní kígbà òrúlá wọ́n ní kígbà òrukàn ìgbárù ìgbàlásọ ìgbàlẹ̀wù ìgbà kan náà tún ní òdèrè kókò lóde Ìlọrin ṣé àmọ̀ pé nílé ayé tá a wá wà yìí ìjà nǹkan mẹ́ta iná ló tún jẹ́ nǹkan tí ó burú jù láyé nínú ìjà tó jẹ́ pé bí kì í bá jẹ́ pé àánú Ọlọ́run kì í parí
lórí àtúbọ̀tán ẹni tí mò ń gbé wa débẹ̀ sí o. Kí ni ìjà àkọ́kọ́? Ìjà tí owó tó bá dá sílẹ̀ kì í mọ̀ tán bọ̀rọ̀. Ṣé bẹ́ẹ̀ gbàgbé pé owó ní máa bojú ọ̀rẹ́ jẹ́, owó máa bọmọ ìyá jẹ́, owó ń túlé, owó ń bàjọ́ jẹ́, owó ń bayé jẹ́, gbogbo nítorílẹ̀-èdè sórílẹ̀-èdè tí ń bára wọn jà sí nítorí owó ni. Ká lówó jù wọ́n, ká lọ́lá jù wọ́n, ká nípò jù wọ́n, ní tí débi ipò, ọ̀rọ̀ owó là ń sọ. Ọ̀rọ̀ owó yìí òun náà la fi bà orílẹ̀-èdè yìí jẹ́ débi tá a bàdé. Ká gbowó àbẹ̀tẹ́lẹ̀, ká gbowó tẹ̀m̀bẹ̀lẹ̀kún, ká ná owó ìlú báṣubàṣu, afowó níní torí pé a fẹ́ lówó, àbálẹ̀ ayé ọ̀jẹ́. Ẹlẹ́ẹ̀kejì, ohun tí mọ́ tó ń bíjà wá tíjà rẹ̀ kì í parí bọ̀rọ̀, òun láyà. Ṣé ẹ rántí pé ńgbà tí mo ka nǹkan mẹ́ta tí Ifá sọ pé ilẹ̀ ìdágbìyànjú fún láyé, owó, ọmọ àti kíni àtàtúbọ̀tán. Ẹlẹ́ẹ̀kejì tó wá jẹ́ aya tí mo dárúkọ aya, bí ò bá sáya kò lè bímọ, bí ò bá sí ti ń jáya, obìnrin náà ni ó bímọ fún èèyàn tí wọ́n fi sọ pé lágbájá ó bímọ sílé ayé, lágbájá ò kákùrún. Kí lẹ́lẹ́ẹ̀kẹta, ìjà tí kì í parí bọ̀rọ̀, òun ni ilẹ̀. Téèyàn bá ń jàjálẹ̀ bí kẹ́ni kú ni o. Bí wọ́n bá ń jàjà obìnrin, afẹ́nilóbìnrin kò fojú rẹ̀ wo ni. Ṣé ẹ sì rántí pé aya ọ̀lẹ ńlá lè gbà, sáà tún lè gbọ́mọ ẹ mọ́. Gbogbo àfiwé tá à ń fi ń yéra wa yìí, a fẹ́ ká mú nǹkan ẹ̀kọ́ jáde ńbẹ̀ ni. Ìjálẹ̀ ó tún jẹ́ ìjà ẹlẹ́ẹ̀kẹta, ilé tó tún burú jù. Bí a bá rẹni tí ń bẹ nípò, kí ni ń jà sí? Ẹni tí ń bẹ nípò ọba ni, èmi lọ̀gá, èmi lolórí aládé, èmi ni gbogbo ẹ̀. Kí là ń jà sí? Ìjálẹ̀ là ń jà. Orílẹ̀-èdè sórílẹ̀-èdè, kí ni tí ń fàjà wọn? Ìjálẹ̀ ni. Àwọn ọmọ onílẹ̀ tí wọ́n ń fa wàhálà ní gbogbo àdúgbò ẹnìkọ̀ọ̀kan wa, kí ni wọ́n ń jà sí? Ìjálẹ̀ ni. Torí pé ìjálẹ̀ yìí ńlá gbà pé náà ni ó máa jẹ́ àtúbọ̀tán ẹnìkọ̀ọ̀kan wa, tí ó máa jẹ́ ojú orí wa nígbà tí a bá sí láyé mọ́. Ẹ jẹ́ ká sílé ayé pẹ̀lẹ́pẹ̀lẹ́. Sanku Comedy ọmọ ti lọ náà nù. Tó lóhun orúbọ pé òun ò ní kú láéláé, wọ́n ní ọkà akímalẹ̀ kó wọ́n ní kọjá rẹ̀ wọ́n lẹ́bọ ni kó mú ṣe. Wọ́n wá ń jẹ́ kó yé ikú mólú pé ìbáṣepá ìkú láyé ará àgbàhùndà ẹbọ káyé yẹni ilé nìyẹn máa ń ṣe. Babaláàfẹ́ kú tara fẹ́ fi ti àjọ. Ọ̀rúnmìlà nìkan lolódùmarè fún lórí ọ̀fẹ́ pé kó jogún àìkú. Kí n tó débẹ̀ yẹ, ẹbọ káyé yẹni là á ṣe. Gbogbo àwa tá a bímọ tí wọ́n ń rí owó ná, gbogbo àwa tá a bímọ tí wọ́n ń rí tọ́rọ́ kọ́bọ̀ fi jẹun, gbogbo àwa tá a bímọ tọ́mọ wa ti ń ṣe ń wò tàbí tá à ń gbìyànjú lórí ọmọ. Mo fẹ́ pàkíyèsí wa lénìí pé gbogbo àwọn ọmọ wọ̀nyí, eré bí wọ́n ṣe ní tọ́rọ́ kún kọ́bọ̀ tí ó dọ̀gọ́rùn ẹni wọ́n bá ká o. Ẹ jẹ́ ká tọ́jú ẹ̀mí wa. Ènìyàn lè kú ṣùgbọ́n ká kàn sáàmọ́ kú tú ẹ́ tí ẹ gbìyànjú. Bí kú ọ̀hún bá ti ẹ̀ dé, bí ọba ti ẹ̀ pààyàn, kíkú gan náà pa ọkọ̀ wa lọ rèé fẹ̀yìntì kọ́ máa mí hẹlẹ́hẹlẹ́. Kí wọ́n mọ̀ pé lágbájá bó ti ẹ̀ kú tòótọ́, òun náà gbìyànjú, ó sì jà fita. Ẹ má jẹ́ ká fọwọ́ mẹ́wàá jẹun. Gbogbo ẹni tó bímọ tọ́mọ ẹ̀ tí ń rí tọ́rọ́ kọ́bọ̀ títí fi jẹun, ẹ jẹ́ ká sánà ẹ̀mí wa ká má bàa ṣe kú sòfò dànù. Adéyẹmí àná ńkọ́, Síjú Adé àná ńkọ́, Olúkòyí ó ti sinmi ogun. Kò sẹ́ni tí ò ní kú, kò sẹ́ni tí ò ní lọ sóde ọ̀run, kò sì sẹ́ni tó kó bàbá rẹ̀ ò ní dìgbòrò. Àwáyé ikú kan ò sí. Gbogbo ẹni tó wá sílé ayé ẹni ọmọ tiẹ̀ lọ. Ikú ń pa babaláwo bí ẹni pé kò tiẹ̀ gbọ́fá. Ikú ń pa oníṣègùn bí ẹni pé kò tiẹ̀ wá mọ ogun kankan. Ènìyàn ò sùn láàyè lọ́jọ́ tá a bá kú, iná là á dèrè. Sanku Comedy ọmọ ti lọ́nu. Nǹkan mẹ́ta ni ò ní kú láyé. Nǹkan mẹ́ta lẹ̀ sì ní gbọ́kú ẹ̀. A kì í gbọ́kú aṣọ, a kì í gbọ́kú ọkọ́, a sì ní gbọ́kú ilẹ̀. Ǹjẹ́ gbọ́pásọ kú rí? Kàkà tásọ ó fi kú, aṣọ ògbóni yóò sì ya. Ǹjẹ́ gbọ́kú ọkọ́ rí? Ẹ lè gbọ́kú ọkọ́ ya ni. Ǹjẹ́ gbọ́kú ilẹ̀ rí? Ẹ lè gbọ́kú ilẹ̀ ó yà sá ni. Ẹni pé bàbá bẹ nílé ayé, bá a ṣe ń sáré owó, ẹ jẹ́ ká sáré ẹ̀mí. Ìgbìyànjú là ń gbà o. K'Olódùmarè kó má fi kú tọ́ yáwọ́, kó má fi pa gbogbo wa. Olódùmarè
a tún bẹ̀ ọ́ nínú àánú rẹ pé irun dúdú orí wa má jẹ́ ká gbé wọnú ilẹ̀ palémèrè. Ọ̀rúnmìlà lòun nìkan ló jogún àìkú. Ọ̀rúnmìlà òkú ni ò ṣe sí ojú àgbésìn rẹ̀ pé ibi tí wọ́n sin sí leléyìí, ibi tí wọ́n bò mọ́ leléyìí. Òun nìkan ṣoṣo lọ́lọ́dùmarè fún lórí ọ̀fẹ́ láti tún lọ gòkè lọ sódì ọ̀run. Rántí pé bó ti ń bẹ nínú ayé lónìí, lọ́run kò jìnnà, bó bá ń so gbogbo mọ́ gbàgbé ikú. Olódùmarè nìkan lọ́ba tí ó jẹ́ pé kò ní kú, ikú ò sì ní tàǹpà rẹ̀. Kò tiẹ̀ sí ọ̀nà tó gbà fi súnmọ́ wa tá tiẹ̀ fi rokú sí pé ikú ọ̀pá tàbí ikú ò ní pa. Ẹ jẹ́ ká ṣe eré nítorí òní kọ́, nítorí ọ̀la ni. Ó di gbére, ó di gbére, ó dàrínà kò, ó tún dojú àláfìrí. Sanku comedy ó di bẹ́ni bá jọ ni, ó tún di bẹ́nìyàn bá jọ nìyàn. A súre fún gbogbo ìdílé tí ológun ọmọ ẹ̀ tó ti jáde pé ní agbára lọ́wọ́ Olódùmarè níbi tí bàtà ti ń ta wọ́n lẹ́sẹ̀, Olódùmarè yóò bá ní bomi ẹ̀rọ sí wọn. Torí pé ó ṣeéṣe kíran yẹn ó ti wà tipẹ́ bí ti ń bẹ tipẹ́, ẹnìkan kan mọ̀ wọ́n, ṣùgbọ́n eléyìí tó kàn wọ́n yìí ọwọ́ á tún yá. Gbogbo ẹni tí ó dìde nínú ilé náà, gbogbo ẹni tí ó dìde nínú ìran náà, tí ìran náà tí ò fi ní parun, Olódùmarè yóò jẹ́ kí irú ẹni bẹ́ẹ̀ kó tó gbérí. Gbogbo bí tẹ́nì kọ̀ọ̀kan wa tá a ti ń gbérí, asẹ́ni lórí òní rí ti asẹ́ o, yóò tù yóò sì bà fẹ́nì kọ̀ọ̀kan wa. Ire o, ẹ ṣé.